Jésù Olúwa wa. Bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run níbi tó gbé wà yẹn. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ojú rẹ̀ ó ti ṣojú ẹ̀. Dèsánù ọdún yìí ó ti ṣojú ẹ̀. Oṣù kejìlá ṣojú ẹ̀. Ó ṣojú ọkọ, ó ṣojú ọmọ, ó ṣojú ẹbí ará ọ̀rẹ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ibikíbi tó wà, ní ìsàlẹ̀ ló wà ní orí òkè ló wà ní inú igbó ló wà ní ìlú ló wà ní inú mọ́tò ló wà ní ibikíbi tó wà, ní ibi tó wà yìí, ibi àdúrà tó wà yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé oṣù kejìlá ó ṣe ojú tòun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù Ọbádìgbé, Jésù aláàbò lórí ayé, Jésù alágbára gíga, ẹlẹ́rù ni atóbilọ́ba, ọba àwọn ọba, ògbéni níjà kẹrù ògbó níjà, arúgbó ọjọ́, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ísákì. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, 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 dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Yìn lógo, yìn lógo, yìn lógo, yìn lógo. Ní orúkọ Jésù Olúwa wa. Bíbélì ní pé jẹ́ kí ohun gbogbo tí ó ní ẹ̀mí kí ó yin Ọlọ́run. Àwa mélòó la ní ẹ̀mí níbí tó ì tí ì dòkú? Ké hallelujah. Bó ti yin Ọlọ́run láàárọ̀ yìí lórúkọ Jésù, ọ̀gá ògo yóò yin ara ẹ̀ lógo nínú ayé. Yóò yin ara ẹ̀ lógo nínú iṣẹ́ rẹ̀. Yóò yin ara ẹ̀ lógo nínú òwò rẹ̀ lórúkọ Jésù. Kódì tó parí, wọ́n bá ọjọ́ díẹ̀ tó kù yìí, láàrin ọjọ́ díẹ̀ tó kù yìí, lórúkọ Jésù Ọlọ́run máa yí ìpín rẹ̀ padà. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìka ènìyàn, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí wọ́n ti dá èmi lọ́jọ́ náà, lórúkọ Jésù májẹ̀mú náà yóò bàjẹ́ lórúkọ. Ké hallelujah. Mo ti kí hallelujah yẹn, ogun kan ṣẹ́ nínú ayé mi àti ìpìlẹ̀ ogun kan mì nínú ayé mi àti bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó bẹ̀ ọ́ wò níbi tó wà. Ọwọ́ Ọlọ́run kó bẹ̀ iṣẹ́ rẹ wò. Ọwọ́ Ọlọ́run kó bẹ̀ òwò rẹ wò. Ọwọ́ Ọlọ́run máa bẹ̀ ìdílé rẹ wò láàárọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Pàtẹ́kù Jésù Kristi ló ṣe fún ọba ìdókòó. Pàtẹ́kù Jésù. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ ìgìlì gan. Ìtí ó fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè rí òwúrọ̀ yìí, òwúrọ̀ ọjọ́ kìíní nínú oṣù kejìlá. Oore ọ̀fẹ́ ńlá ni èmi àti ẹ ti rí ìgbà lórúkọ Jésù Kristi. A máa rí òpin ọdún náà. A ó tún rí ìbẹ̀rẹ̀ ọdún tuntun láyọ̀. Bá a ṣe ń parí ọdún eléyìí, bẹ́ẹ̀ náà ni pẹ̀lú àlàáfíà ló fi máa parí ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n bó bá fẹ́ parí ẹ̀ dáadáa, o gbọ́dọ̀ gbàdúrà dáadáa láàárọ̀ yìí. Praise the Lord. Mo fẹ́ kó múra dáadáa láti gbàdúrà. Kí ni gbólóhùn tí mo fẹ́ fi ẹ̀mí mo fi sí mi ní ọkàn láti fi bá wa sọ̀rọ̀ àti pé láti fi gbàdúrà láàárọ̀ yìí? Òní bí ba májẹ̀mú tó lòdì jẹ́. Praise the Lord. Májẹ̀mú wo ló lòdì sí ẹ? Ìwé òfin wo ni wọ́n ṣí kalẹ̀ nítorí ẹ? Ìwé májẹ̀mú wo ni wọ́n kà nítorí ẹ? Àbí ìwé májẹ̀mú wo ni wọ́n ti gbé kalẹ̀ ní ìdílé bàbá, ìdílé ìyá nítorí tiẹ̀? Láàárọ̀ yìí lórúkọ Jésù, bí o ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù, àwọn ìwé májẹ̀mú náà ó máa bàjẹ́ lórúkọ Jésù. Bí a bá lọ sínú ìwé Kólósè, àwa tí a gbé Bíbélì dání, ẹ jẹ́ á lọ sínú ìwé Kólósè yẹn. Kólósè orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrìnlá sí ìsàlẹ̀. Praise the Lord. Hallelujah. Ó kà báyìí pé ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin èyí tí ó lòdì sí wa. Òun náà ó sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì ti kàn án mọ́ àgbélébù, ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò lé ara rẹ̀, ó sì ti dójú tì wọ́n ní gbangba. Ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Praise the Lord. Ìwé òfin tó lòdì sí èmi àti ẹ, ìwé májẹ̀mú òfin tó lòdì sí èmi àti ẹ, Bíbélì sọ wípé ẹnìkan ti wá, ó ti wá ṣe kí ni o, ó ti wá fàáyà,
ó ti wá ṣe kí ni o, ó ti wá parẹ́, ó ti wá ṣe kí ni o, ó ti wá sọ di òtúbátẹ́. Hallelujah. Ṣùgbọ́n fún àwọn wo ni o, àwa tí a ti gba Jésù Kristi. Síbẹ̀ náà bí a ti gba Jésù tó yẹn, àwọn ìwé òfin kan wà, àwọn májẹ̀mú kan wà tí wọ́n dúró ní ìdílé bàbá, wọ́n dúró ní ìdílé ìyá, wọ́n dúró ní ìdílé ọkọ, wọ́n dúró ní ibi iṣẹ́, wọ́n dúró ní ìlú tó ń gbé, wọ́n dúró ní kàtíè tó ń gbé, wọ́n dúró ní àwùjọ àwọn ènìyàn tó ń dúró sí, tí wọ́n sọ pé àwọn máa ṣe kí ni o, àwọn máa ṣiṣẹ́, àwọn máa fa ago ìtẹ̀síwájú yẹn, àwọn máa fà á sẹ́yìn. Gbogbo ìwé òfin sẹ́ èyí tó ń dúró nítorí èmi àti ẹ, tó ń sọ pé o ò ní sọdún pẹ̀lú ayọ̀, tó ń sọ pé o ò ní wọnú ọdún tuntun pẹ̀lú ìṣelógo, tó ń sọ pé o ò ní wọnú ọdún tuntun pẹ̀lú ìlera, lórúkọ Jésù láàárọ̀ yìí à ń bà wọ́n jẹ́, à ń bà wọ́n jẹ́ lórúkọ Jésù. Àwọn ìwé òfin tí à ń sọ nípa rẹ̀ yìí, ìwé òfin tí à ń sọ nípa rẹ̀ yìí, jẹ́ kí n sọ díẹ̀ fún ẹ. Àwọn ìwé òfin wọ̀nyẹn òun ni àwọn ẹ̀mí òkùnkùn wọ́n máa ń lọ kà pé kí ni ohun tó ti ṣẹlẹ̀ ní ìrandíran wọn, àbí kí ni òrìṣà tí wọ́n ń bọ ní ìdílé wọn. Àwọn ni ìwé òfin tí à ń sọ nípa rẹ̀, àwọn ni májẹ̀mú tí Jésù Kristi ó wá parẹ́ fún àwa tí a gbà á gbọ́. Ṣùgbọ́n síbẹ̀ ní àwọn májẹ̀mú wọ̀nyí wọ́n ń dúró, ẹ̀mí ni wọ́n o, agbára sì ni wọ́n. Wọ́n ń dúró pé ènìyàn kò lè ṣe kí ni o, ènìyàn kò lè tẹ̀síwájú. Wọ́n ń dúró pé ènìyàn kò lè ṣàṣeyọrí láyé. Wọ́n ń dúró pé ènìyàn kò lè lákòójọ. Ìwé òfin ẹlòmíì ni pé nígbà tí ó bá ti dàgbà, tó bá ti ní 40 ọdún, á bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, á bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, kò ní rí olùrànlọ́wọ́, á bẹ̀rẹ̀ sí ní wálẹ̀. Ṣùgbọ́n títí ó fi ní 40 ọdún yẹn, ẹ máa rí pé ó máa sáré nínú àṣeyọrí, ó máa tẹ̀síwájú, ó máa tẹ̀síwájú. Lójijì ohun tó ṣẹlẹ̀ kò ní mọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ilé ọkọ ló wà, á kàn kókó ilé ọkọ yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti fẹ́ ìyàwó kan, á kàn kọ ìyàwó yẹn lẹ̀. Ẹ bá béèrè ohun tó ṣẹlẹ̀, á ní kò sí kankan, ó kàn wá bẹ́ẹ̀ ni ìwé òfin ló ń ṣiṣẹ́. Hallelujah. Gbogbo ìwé òfin tá a ṣí kalẹ̀ nítorí èmi àti ẹ láàárọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa bà wọ́n jẹ́. Mo ní ẹ̀jẹ̀ Jésù máa bà wọ́n jẹ́ lórúkọ Jésù. Àwọn ìwé òfin wọ̀nyí wọ́n máa ń wà ní ṣíṣí kalẹ̀ ní ìgbà gbogbo, ní ìdílé ẹnìkankan, ní ìlú ẹnìkankan, ní àwọn ìdílé míì. Ọbàtálá ni wọ́n ń bọ níbẹ̀. Bí kíbi tó bá sì ti ń bọ Ọbàtálá, ẹ sọ fún mi, irú oúnjẹ wo ni irú àwọn ènìyàn yẹn yóò máa jẹ? Oúnjẹ ìbànújẹ́ ni. Gbogbo oúnjẹ ìbànújẹ́ tó wà lẹ́nu ẹ lórúkọ Jésù, Jésù gbà láàárọ̀ yìí lórúkọ Jésù. Mo ní Jésù parẹ́ láàárọ̀ yìí lórúkọ Jésù. Ní àwọn ìdílé kan, nínú àwọn ìdílé kan, Ògún ni wọ́n ń bọ níbẹ̀. Gbogbo ìgbà tí wọ́n sì bá ti ń bọ Ògún níbẹ̀, ìbínú, ìjà, aṣọ, òun ni wọ́n máa ṣe kí ni, òun ló máa ṣẹlẹ̀ nínú àwọn ìdílé wọn. Bí ire bá sì ti ń bọ̀, Bíbélì sọ fún wa, ó ní kò sí ire kan tó máa lọ sí ibi tí ìbínú ìjà wà. Ìdílé tí a fi máa rí àwọn ìdílé kan tó jẹ́ pé nígbà tí ọkọ tìyàwó bá ń bínú síra wọn, ẹ ò ní rí kí ohun rere kan lọ síbẹ̀, ẹ ò ní rí kí ìṣẹ̀lẹ̀ ìyanu kan ṣẹlẹ̀ níbẹ̀. Torí kí ni o? Nítorí ìjà, ìbínú tó wà láàrin bẹ̀. Ìdí nìyẹn, obìnrin tó wà níbí láàárọ̀ yìí, ìwọ ìyálé tó wà níbí láàárọ̀ yìí, má bínú sí ọkọ rẹ mọ́. Àwọn òbí ọkọ rẹ bá ń bínú, àbí bí ìjà bá wà láàrin yín, kì í ṣe ẹ̀bi yín, ẹ̀bi ìwé òfin tí wọ́n ń gbé kalẹ̀ ni. Ìwé òfin tí ó ń ṣiṣẹ́ fún ìgbà ni, ó ń ṣiṣẹ́ fún ìgbà àti àkókò. Ní àwọn ìdílé kan, ìwé òfin tí wọ́n ṣí kalẹ̀ ni pé wọn ò gbọdọ̀ rí ọkọ rere fẹ́. Tó jẹ́ pé bí obìnrin yẹn bá sa gbogbo ipá títí tó bá wọlé ọkọ báyìí, ogun bẹ̀rẹ̀ nìyẹn. A máa sá sọ́tún, a máa sá sósì, a máa sá sọ́tún, a máa sá sósì. Nítorí pé kí ni o? Májẹ̀mú kan ti dúró, ìwé òfin kan wà ní ìkalẹ̀. Gbogbo ìwé òfin tó ń kọ nítorí ẹ, gbogbo ìwé òfin ì tó ń ṣiṣẹ́ àbí tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ìwé òfin míì wà tó jẹ́ pé ìwé òfin ibẹ̀ ni pé wọ́n máa ṣàìsàn, àìsàn ní tiwọn. Ẹnìkan wà àjọ kàwé, ọmọkùnrin yẹn àjọ kàwé, ó mọ̀wé dáadáa. Bí kò bá wá léèwé, tí wọ́n bá ṣe kú, wọ́n bá ṣe iṣẹ́ kan, tí a bá padà wá, tí ó bá sì ti rí kàyé yẹn tó bá ti kọ́ báyìí, ó parí nìyẹn. Ẹ bá lọ sí composition ọba yẹn, á jáde. Ọmọkùnrin yẹn à ń tẹ̀síwájú títí a bá lọ sí yunifásitì. Kí ló ń tó ṣẹlẹ̀ o? Ohun tó ṣẹlẹ̀ ni pé bá ṣe wọ premier àndé báyìí, lọ à ń tẹ̀síwájú lójijì lọ́mọkùnrin yẹn bá bẹ̀ sí mutí, ló bẹ̀ sí mutí. A mutí títí ìjọ kejì kò ní lè lọ sí inú àǹfì, kò ní lè lọ sí ilé ìwé nítorí pé kí ni o? Ó ti ìwé òfin ti bẹ̀rẹ̀ iṣẹ́.
mo sọ fún ẹ pé ìwé òfin, àwọn ìwé òfin kan wà tó jẹ́ pé wọ́n ní àkókò tí wọ́n fi ń ṣiṣẹ́. Gbogbo ìwé òfin tó ń ka àkókò lórí ayé mi àti ẹ, tó ń ka àkókò lórí àwọn ọmọ rẹ, tó ń ka àkókò lórí iṣẹ́, tó ń ka àkókò lórí ìdílé, tó ń ka àkókò lórí ìgbé ayé ẹ, láàárọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa bà wọ́n jẹ́. Ẹ̀jẹ̀ Jésù á sọ wọ́n dasán. Ẹ̀jẹ̀ Jésù máa sọ wọ́n dòfo. Ìwé òfin àwọn ẹlòmíì wọ́n máa ń sọ wọ́n di ẹrú. Wọ́n máa ń sọ wọ́n di ẹrú tó jẹ́ pé ẹlòmíì ẹni tí ò tó a máa pè é bẹ́ẹ̀ níṣẹ́. Ẹlòmíì ẹni tí ò tó a máa kó sẹ́lẹ̀ lọ́wọ́. Ó yẹ wá lọ ṣe tibí, wá lọ gbálẹ̀ níbí, wá lọ fọṣọ níbí, wá lọ ṣe tibí níbí, wá ṣe oúnjẹ fún wa, wá ṣe tọ̀hún fún wa, wá ṣe tìgbé fún wa. Praise the Lord. Hallelujah. Ṣé gbogbo yín lẹ sì ń gbọ́ ohun tí mò ń sọ sá? Gbogbo yín lẹ gbọ́ èdè mi sá? Àbí kọ́ ọ̀rọ̀ èdè fún yín? Praise the Lord. Hallelujah. So ẹni tí ò tó a máa bẹ̀rẹ̀ níṣẹ́. Kí nìdí? Ìdí ni pé kí ni o? Ìwé òfin, ìwé májẹ̀mú òfin, ó ti sọ ìgbà àárọ̀ yẹn, ó sọ di kòròfo. Ó sọ ìgbà àárọ̀ yẹn, ó sọ di kòròfo. Ó tún gba ìgbà ọ̀sán lọ́wọ́ ẹ̀. Ó ti tún sa ipá láti tún gba kí ni o? Láti tún gba ìgbà àṣálẹ́. Gbogbo ìwé òfin tó ń ṣiṣẹ́ lórí àkókò òwúrọ̀ rẹ, lórí àkókò ọ̀sán rẹ, bẹ̀rẹ̀ láti àárọ̀ yìí lọ, lórúkọ Jésù, Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn. Mo ní Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn. Àwọn ìwé òfin míì wà tó jẹ́ pé ó máa ń ṣe kí ni, ó máa ń pa ènìyàn dání. Lẹ́ máa rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe báyìí tẹ́lẹ̀, kì í ṣe tọ̀hún tẹ́lẹ̀, èèyàn pàtàkì ní tẹ́lẹ̀, èèyàn gbá ní tẹ́lẹ̀, nítorí pé kí ni o, ìwé òfin bẹ̀rẹ̀ iṣẹ́, ìwé májẹ̀mú bẹ̀rẹ̀ iṣẹ́. Má gbàgbé o, Kólósè yẹn sọ fún wa pé ìwé òfin tó lòdì sí wa, ìwé òfin tó lòdì sí ẹ, a ti parẹ́ nípa àtẹ Jésù Kristi. Praise the Lord. Ìwé òfin àwọn míì ni pé kó má ní àlàáfíà, kó má ní ìbàlẹ̀ ọkàn, kó má ní ìbàlẹ̀ ọkàn. Àtijọ́ tó ti dàgbà, tó rí ara rẹ̀, tó bẹ̀rẹ̀ sí rí pé òun bẹ̀rẹ̀ sí ní ṣeré láyé ni kò sí ìbàlẹ̀ ọkàn mọ́. Ó ń tẹ̀síwájú o, ṣùgbọ́n kò ní ìbàlẹ̀ ọkàn. Hallelujah. Ó ń ṣe kí ni o? Ó ń ṣoríire o. Ó ti inú oríire kan bọ́ sínú oríire kan o. Ṣùgbọ́n kò ní ìbàlẹ̀ ọkàn. La paix du cœur, il n'a pas la paix du cœur. Kò ní ohun tí a ń pè ní ètí ṣe kí ni o? Ìbàlẹ̀ ọkàn. Bó o ti ń gbọ́ ohùn mi láàárọ̀ yìí, lórúkọ Jésù tó wà ní ipò yẹn, tó jẹ́ pé o ní ìbàlẹ̀ ọkàn, tó ní àlàáfíà, lórúkọ Jésù, ìwé májẹ̀mú ni a rán mi sí ọ láàárọ̀ yìí pé a ti pa májẹ̀mú náà rẹ lórúkọ Jésù. A ti pa májẹ̀mú náà rẹ lórúkọ Jésù. A ti pa májẹ̀mú náà rẹ lórúkọ Jésù. Ìwé òfin míì, ó fẹ́ràn gbàdúrà ni òun ń rán ẹ létí àwọn ìwé òfin tó ń ṣiṣẹ́ lórí àwọn ènìyàn. Ìwé òfin míì tó ń ṣiṣẹ́ lórí àwọn ẹlòmíì ni pé ó máa ń sọ wọ́n di tálákà. Àpò kan á di ọba lé lórí, 1,000 á di ọba lé lórí, tó yẹ pé kó tó ná 1,000 á kọ́kọ́ lọ sígbà, á kọ́kọ́ lọ sáwo, nítorí pé kí ni o, ohun tó ń ṣe, òwò tó ń ṣe, kò ṣe kí ni o, kò ní èrè kankan. Ó wà ní ipò yẹn láàárọ̀ yìí, lórúkọ Jésù, ipò yẹn máa yí padà láàárọ̀. Mo ní ipò yẹn máa yí padà láàárọ̀ yìí. Mo ní ipò yẹn máa yí padà láàárọ̀ yìí. Ọmọkùnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ fún wa yẹn, nígbà tí a ṣe ìwádìí, wọ́n ní ìgbà tí bàbá tiẹ̀ náà, nígbà tó dé ibi tó máa dé, ọtí náà ló bẹ̀rẹ̀ sí mu. Ó mọ tí ẹ títí ó fi kú. Òun ọmọ gan, òun náà ti tún bẹ̀rẹ̀ báyìí. Hallelujah. Ní àwọn ìdílé kan bó ṣe rí nìyẹn. Ní àwọn ìdílé míì, ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ó máa ń fi wọ́n ṣe kí ni o, ó máa ń pa wọ́n. Bẹ́ẹ̀ni sọ fún wa nínú ìwé Jòhánù orí 10 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10 yẹn, ó ní olè kì í wá, májẹ̀mú tó lòdì sí ẹ, olè ni. Sọ pé májẹ̀mú tó lòdì sí mi, olè ni. Májẹ̀mú tó lòdì sí mi, olè. Sọ pé òṣì, olè ni ọ́. Òṣì, olè ni ọ́. Àìní, olè ni ọ́. Àìní, olè ni ọ́. Àìlálàáfíà, olè ni ọ́. Àìlálàáfíà, olè ni ọ́. Àìlóríire, olè ni ọ́. Àìlóríire, olè ni ọ́. Nítorí náà, a ti ṣẹ́gun yín lórí igi àgbélébù. A ti ṣẹ́gun yín lórí igi àgbélébù. Praise the Lord. Ẹlòmíì ikú ni tiwọn. Ọmọkùnrin kan wà láìpẹ́ tí mo bá pàdé, ó wá bá mi, ó ní dáàdi ẹ gbà mí, èmi nìkan bí ẹnìkan àbọ̀ ló kù nísìnyí, ẹnì èkejì ó ti láìsí dáhùn, ó ti wà lórí, ó lè rí i pé bó máa kú ni bó máa yé ni. Kí ni ìdí? Mo wá bẹ̀ sí béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀? Ó ní bàbá tóun àsìdá ló kú, ló pa, ẹnìkan tó wà ń bẹ̀ àsìdá ló pa. Òun sì gbọ́ nínú ìtàn pé
ikú àsìdán náà ni wọ́n máa ń kú ẹnikẹ́ni tó wà níbí ní àárọ̀ yìí àbí òun gbọ́ ohùn mi ní ibikíbi tó jẹ́ pé ìwé májẹ̀mú tí wọ́n ṣí kalẹ̀ nítorí ẹ̀ kí ọdún yìí tó parí òun ni ogun àsìdán lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù yí dà ẹ̀jẹ̀ Jésù para ọmọkùnrin yìí ó ní ẹgbà wá mo ní èmi kọ́ máa gbà ẹ́ o Jésù ló máa gbà ọ́ bí Jésù ò bá gbà ọ́ ó túmọ̀ sí pé kí ni o tí ì ṣetán praise the Lord bàbá tiẹ̀ bàbá tó bí ikú àsìdán ló kú àwọn ìran ẹ̀ náà nínú ìran ẹ̀ náà ó ní kò sí ẹnìkan tó ń darúgbó kan tó kú bí wọn ò kúkú àsìdán wọn á kúkú àkóbá wọn á kúkú jàǹbá bó ṣe ń lọ ni wọn á ní gbọ́ mi ṣé o fẹ́ bọ́ kúrò ní owó ikú àsìdán ó ní bẹ́ẹ̀ ni ó ní òun fẹ́ bọ̀ mo ní òkè ohun tó máa ṣe ni pé o máa fi ayé fún Jésù wàá bẹ̀ sí wá síbi àdúrà àwọn bẹ̀ sí ní bá ẹ gbàdúrà ìwọ náà àwọn bẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀mí tó ń pààyàn ìwé májẹ̀mú tí wọ́n ṣí kalẹ̀ ní ìdílé náà ni pé kí ikú àsìdán kó máa pa wọ́n láì tọ́jọ́ hallelujah bàbá àti ẹ̀yẹn kẹ̀kẹ́ àfẹsẹ̀wà ló gbé jáde ó ní machine o kẹ̀kẹ́ àfẹsẹ̀wà ọjọ́ tó gbé kẹ̀kẹ́ àfẹsẹ̀wà jáde ọjọ́ tó gbé machine jáde nǹkan kan ò ṣẹlẹ̀ ṣùgbọ́n ọjọ́ tó gbé kẹ̀kẹ́ àfẹsẹ̀wà jáde tó bẹ̀ sí kú kẹ̀kẹ́ yẹn sì kú lọ́rùn ó sì kọlù bó ṣe kọlù ló sì ṣubú bó ṣe ṣubú yẹn wọ́n lé ẹni tó tẹ̀ kọlù kò dúró ó ń lọ ẹni hallelujah ẹnìkan ló ń kọjá ló kàn rí bàbá lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà bàbá nìyí kí ló ṣẹlẹ̀ ó ní ẹnìkan ló kọ gbá òun sínú kinní nísìnyí bí wọ́n ṣe gbé nìyẹn wọ́n ṣe gbé báyìí tán bẹ̀rẹ̀ sí ṣètọ́jú ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ìjọ kejì báyìí ó ti lọ ọmọ yẹn wá ń sọ pé òun ò fẹ́ kí kó jẹ́ pé májẹ̀mú yẹn ni kó pa òun májẹ̀mú wo ìwé májẹ̀mú wo ìwé òfin wo ìwo ni wọ́n kọ lòdì sí wọn náà tó ń dúró fún àkókò tó ń dúró fún ìgbà mo ní láàárọ̀ yìí lórúkọ Jésù májẹ̀mú náà máa bàjẹ́ májẹ̀mú náà máa bàjẹ́ gbogbo májẹ̀mú tó ń sọ pé ò ní rí ṣe kọ́dún tó parí gbogbo májẹ̀mú tó ń sọ pé ò ní rí àánú gbà gbogbo májẹ̀mú tó ń sọ pé ò ní rí olùrànlọ́wọ́ gbogbo májẹ̀mú tó ń sọ pé ọkọ máa lé ẹ kúrò nílé ọkọ gbogbo májẹ̀mú tó ń sọ pé ọkọ máa fẹ́yàwó lé ẹ lórí lórúkọ Jésù láàárọ̀ yìí májẹ̀mú náà kó bàjẹ́ hallelujah ǹjẹ́ ọmọ ohun tó fà á tó jẹ́ pé àwọn májẹ̀mú yẹn fi máa ń ṣiṣẹ́ òun ni pé kí ni o àwọn májẹ̀mú yẹn wọ́n máa ń lọ wá èèwọ̀ tí ènìyàn kò gbọ́dọ̀ jẹ ìtí obìnrin kò gbọ́dọ̀ jẹ nílé ọkọ ẹ̀ hallelujah ṣé kí n sọ díẹ̀ fún ẹ díẹ̀ nínú àwọn èèwọ̀ májẹ̀mú náà ni pé a sọ fún pé sọ̀rọ̀ lòdì sí ọkọ ẹ̀ bínú sí tó bá dé má fún lóúnjẹ òun náà ló sì fún ẹ lówó ẹ o tó bá ti dé má bomi fún tó bá ti dé má kì í hallelujah amen àpẹẹrẹ ìdílé kan wọ́n wà ní ìdí oúnjẹ wọ́n jẹun nídìí oúnjẹ ni o kẹ́tí sí mi dáadáa wọ́n wà ní ìdí tábìlì báyìí wọ́n kọjú sára wọn jẹun kò sí kankan gbogbo májẹ̀mú ìwé òfin májẹ̀mú tó lòdì sí ẹ tí wọ́n kọ tó ń dúró de àkókò láti ṣiṣẹ́ láàárọ̀ yìí lórúkọ Jésù mo ní ẹ̀jẹ̀ Jésù máa tọkọ àti ìyàwó wọn jókòó nídìí tábìlì náà ń jẹun wọ́n jókòó nídìí tábìlì bẹ́ẹ̀ ni sọ pé aago mi sì kó àkọsílẹ̀ Olúwa sì tẹ tábìlì oúnjẹ síwájú mi ní ojú àwọn ọ̀tá mi ló bá jókòó ló bẹ̀ sí jẹun bó ti bẹ̀ sí ní jẹun kí ló tó wá ṣẹlẹ̀ o àwa rí i wípé kẹ́tí sí mi dáadáa o eku kan jáde amen hallelujah eku kí ló máa ń pè kí ló máa ń pè eku lọ́dọ̀ yìí èkúté kan jáde ló ń lọ báyìí bẹ́ẹ̀ èkúté yẹn ti jọ lọ báyìí ibi tí ìyàwó yẹn wà ní eku lọ ní ọkọ sọ pé ó rí èkúté tó lọ báyìí nísìnyí ní ìyàwó ní àwọn orí òun báyìí ló lọ pé ọ̀dọ̀ ọkọ ló lọ máa gbọ́ ò ní ọkọ ní pé òun rí pé èkúté yẹn lọ báyìí ní ìyàwó ní irọ́ àní báyìí ló lọ sẹ́ ẹ̀rí kí ni ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ èṣù ti lọ gbé májẹ̀mú yẹn wọ̀ tó ti mọ̀ pé lọ́jọ́ yẹn o ọkọ máa gbá ìyàwó ẹ̀ létí ó sì máa lù ú ó máa lé jáde ó wá lọ wọnú kíni o kó wá sí bíbélì sọ pé Sátánì máa ń paradà gbogbo ibikíbi tó ti paradà tí ó ti ń da ìdílé ẹrú gbogbo ibikíbi tó ti paradà tó ti ń sọ òwò rẹ di kòròfo
tó ti ń sọ ìdílé di ìdílé aláriwo, tó ti sọ ìdílé di ìdílé ìbínú asọ̀ lórúkọ Jésù Kristi, májẹ̀mú yẹn bàjẹ́ láàárọ̀. Májẹ̀mú náà bàjẹ́ láàárọ̀. Lẹ́sẹ̀ kan náà ọkọ bá níyà, ṣé bí n bá sọ̀rọ̀ fún ẹ o lè gbọ́ ni? Gbò àwọn tó jókòó, tọkọtìyàwó tó jókòó tó ń jẹun, wọ́n ń jẹun lọ́wọ́ ni o, kò sí wàhálà kankan o, ṣùgbọ́n nítorí pé Sátánì parada tó bẹ̀ sí ṣe kíni o, tó da ó mú májẹ̀mú ìwé òfin wá síwájú wọn pé ó yá ẹ kà á, gbogbo ìwé májẹ̀mú tó lòdì sí ẹ tí wọ́n fẹ́ kó kà kọ́dún tó parí. Mo dúró nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo dúró lórí Kristi, ilẹ̀ mìíràn iyanrìn ní lórúkọ Jésù, májẹ̀mú yẹn máa parẹ́. Mo fẹ́ kó gbàdúrà dáadáa ní láàárọ̀ yìí, torí gbogbo májẹ̀mú tó lòdì sí ẹ ni Ọlọ́run ti ṣetán láti bàjẹ́ láàárọ̀ yìí, tó bá lè múra sílẹ̀. Praise the Lord. Hallelujah. Mo fẹ́ sọ fún ẹ nípa májẹ̀mú Ọlọ́run, májẹ̀mú Sátánì, iṣẹ́ tó máa ń ṣe, ọ̀nà tó máa ń gbà, àwọn nǹkan tó máa ń ṣe, òun ni mo ti sọ fún ẹ. Májẹ̀mú Ọlọ́run, kí ni májẹ̀mú Ọlọ́run máa ń ṣe o? Májẹ̀mú Ọlọ́run ó máa ń fa wá sí ọ̀dọ̀ rẹ̀. Hallelujah. Hallelujah. Bíbélì sọ pé nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Kí ló túmọ̀ sí? Ó súnmọ́ wa kí a lè wọnú májẹ̀mú rẹ̀, kí a lè ní àlàáfíà, kí a lè ní ìlera, kí a lè ní ìtúsílẹ̀, kí a lè ní ìrọ̀rùn. Praise the Lord. Kí ni májẹ̀mú Ọlọ́run tún máa ń ṣe o? Májẹ̀mú Ọlọ́run máa ń mú wa láti wọnú ìyè àìnípẹ̀kun, la vie éternelle. Ó ní nítorí iye àwọn tí ó gbà á gbọ́, òun ló fi fún láti lè di kíni o, láti lè di ọmọ Ọlọ́run. Iye àwọn tó gbà gbọ́ ló fún ní agbára. Bí o bá lè wọnú májẹ̀mú Ọlọ́run, tó bá lè dúró sínú májẹ̀mú Ọlọ́run, májẹ̀mú ìwé òfin tí wọ́n ṣí kalẹ̀ nítorí ẹ̀, kò wá nílè lágbára lórí ẹ̀. Ìwọ ló wá ní ọ̀nà, ìwọ ni wá ní ìtíṣe oore ọ̀fẹ́ láti wá yan ìtòwù ẹ̀. Ọlọ́run ti fi hàn ẹ́, ó ti gbé ìkẹwájú ẹ̀. Ìwọ ni wàá wá yan ìtòwù ẹ̀, ìwọ ni wàá wá dúró lórí ìtòwù ẹ̀. Tó ẹgbẹ́ ti Sátánì ni, ìwọ ló máa dúró lórí ẹ̀. Àwọn míì ìwé òfin tó lòdì sí wọn ni pé wọn ò gbọ́dọ̀ lọ sí ilé ọkọ kí wọ́n rí owó, kí wọ́n ralẹ̀, kí wọ́n kọ́lé. Ní ìlú yìí àwọn obìnrin míì sì ralẹ̀, kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì, wọ́n sì kọ́lé, tiẹ̀ ń kọ́. Ìwọ ṣé obìnrin kọ́ ni wọ́n ni? Ṣé ọkùnrin ni wọ́n ni? Irú àwọn obìnrin, mo rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé fúnra wọn wà lórí fúnra báyìí, wọ́n wà mọ́tò. Ìwọ ló kàn lórúkọ Jésù. Àbí má ti ń sọ máa gbà á. Mo ní ìwọ ló kàn lórúkọ Jésù. Ó ti pẹ́ tó ti ń wá síwájú Ọlọ́run lórúkọ Jésù. Kọ́dún tó parí lórúkọ Jésù, gbogbo ìwé òfin tó lòdì sí ẹ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórúkọ Jésù. Ìwọ náà ní láti ṣe rere. Nílé ọkọ tó wà yẹn ó ní láti jẹ́rù. Ẹlòmíà máa ń wo ara ẹ̀ pé ilé ọkọ tí mo wà yìí ṣe bí kí ni mo wá ṣe ń bí gan-an. Ó ti bímọ kínní, ó ti bí èkejì, ó ti bí ẹ̀kẹta, ó ti bí ẹ̀kẹrin. Májẹ̀mú tó lòdì á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Kí lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ nìkan ni pé kó gba Jésù gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùràpadà rẹ. Nígbà tó bá gbà á, yóò wá ṣe kíni o, yóò bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìyanu nínú ayé ẹ, yóò bẹ̀rẹ̀ sí ní dá gbogbo ìkólọ rẹ padà. Ọlọ́run wa, Ọlọ́run tó máa ń ṣe kíni o, tó máa ń san padà fún ni ó sọ fún wa nínú ìwé orin Dáfídì yẹn. Ẹ jẹ́ lọ kà á, Psalm 26. Hallelujah. Amen. Nígbà tó bá wọnú májẹ̀mú Ọlọ́run, kí làwọn nǹkan tó máa ṣẹlẹ̀? Nígbà tó bá wọnú májẹ̀mú Ọlọ́run, ohun àkọ́kọ́ ó ní nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà. Sọ pé nígbà tí Olúwa mú ìkólọ mi padà. Dá orúkọ ẹ níbẹ̀. Nígbà tí Olúwa mú ìkólọ èmi Ọláwálé padà. Àwa dàbí ẹni tí ń làálàá. Nígbà náà ni ẹnu wa yóò kọ orin. Nígbà náà ni ẹnu wa yóò kún fún orin. Ẹnu wa yóò kún fún ẹ̀rín. Àti ahọ́n wa yóò kọ orin. Nígbà náà ni wọ́n wí nínú àwọn kèfèrí pé Olúwa ṣe ohun ńlá fún wọn. Láìpẹ́ yìí Olúwa máa ṣe ohun ńlá nínú ayé.
mo ní kí ọdún tó parí Ọlọ́run máa ṣe ohun ńlá nínú ayé. Mo ní kí ọdún tó parí Ọlọ́run máa ṣe ohun ńlá nínú ayé. Ọmọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n fi hàn ìwé òfin tá kọ sí, wọ́n fi hàn lójú àlá bó ti rí ìwé òfin náà ló dúró orí ara ẹ̀, ó dúró níwájú kóòtù òkùnkùn. Ẹ̀ka ìwé òfin tó lòdì sí nọ́bẹ̀ sí ní ká ọjọ́ báyìí ó ṣe báyìí, ọjọ́ báyìí ó ṣàṣeyọrí báyìí. Ṣé ohun tó lòdì ni kéèyàn ṣàṣeyọrí? Ṣé ohun tó burú ni kéèyàn tayọ? Ṣé ohun tó burú ni kéèyàn ṣàṣeyọrí láyé? Ṣé ohun tó burú ni kéèyàn lálàáfíà? Nọ́bẹ̀ sí ní ká ọjọ́ báyìí ó ṣe báyìí, ọjọ́ báyìí ó ṣe báyìí, ọjọ́ báyìí ó ṣe báyìí. Bó ṣe ń kà nínú ayé tiẹ̀ náà nìyẹn pé ó ti lọlé ọkọ, ó ti bímọ àkọ́kọ́, ó ti bímọ èkejì, ó ti lọ́kọ báyìí, ọkọ rere ló fẹ́, ọkọ náà kì í ṣàìsàn, òun náà kì í ṣàìsàn, igbá ló ṣe, àwo ló ṣe, ó ti ṣú ṣọ́ọ̀bù kìíní, ó ti tún wáyé láti ṣú ṣọ́ọ̀bù kejì, ó ti tún ṣe kíní kan, ó ti nọ́mbẹ̀ sí ní kà á, bó ṣe ń kà á ọmọkùnrin bá dáhùn, ó ní eléyìí kì í ṣe tèmi. Mo gbàdúrà lórúkọ Jésù níbi tó wà láàárọ̀ yìí, gbogbo májẹ̀mú tó lòdì ìtí wọ́n ti ń kà ní inú òkùnkùn, nínú ẹgbẹ́ àjẹ́, nínú ẹgbẹ́ ìmèrè, nínú ẹgbẹ́ oṣó, nípasẹ̀ rẹ, nípa ìdílé ẹ, nípa òwò tó ń ṣe láàárọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò pa á, ẹ̀jẹ̀ Jésù máa pa á. Bíbélì sọ wípé nígbà tí a bá kó ìkólọ rẹ padà, ìkólọ wo ni o? Ìkólọ tí ìwé òfin ti bàjẹ́. Ìwé òfin nígbà tó bá wà ní ṣíṣí kalẹ̀, nígbà tó bá ń bẹ̀rẹ̀ ṣiṣẹ́, nígbà tí ẹnìkan bá fẹ́ ṣe lórí ìwé òfin yẹn ló máa takò. Ìwé òfin yẹn ló máa lọ sọ fún pé ìrọ̀ máa ṣe, ẹ má ṣe nǹkan kan fún kó tí ó béèrè ẹ̀ lọ́wọ́ yìí tó tọrọ ẹ̀ ní máa ń ṣe fún un ní orin ṣe problem. Ìwé òfin tá a ṣí kalẹ̀ nítorí ẹ̀ ni pé kó máa yáwó ìjọba kó má lè dá padà. Ìwé òfin tá a ṣí kalẹ̀ nítorí ẹ̀ ni pé kó máa jẹ gbèsè kó má lè san. Ìwé òfin tá a ṣí kalẹ̀ ni pé kó máa ṣàìsàn kó má lè bọ́ nínú ẹ̀. Gbogbo ìwé òfin tá a ṣí kalẹ̀ nítorí tiẹ̀ pé ó gbọ́dọ̀ ṣiṣẹ́ kọ́dún tó parí láàárọ̀ yìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́. Mo ní ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́. Nígbà tá a bá dá padà ẹnu rẹ máa kún fún ẹ̀rín. Bíbélì sọ fún wa nínú ìwé Ìfihàn, ibi tí mo fẹ́ lọ dúró sí, a ó wọnú àdúrà, àwọn àdúrà tó gbóná jẹjẹ. Gbàdúrà dáadáa, ọjọ́ òní ọjọ́ àkọ́kọ́ ni. Gbogbo májẹ̀mú tó fẹ́ sìn ẹ́ wọnú ọdún tuntun, gbogbo ìwé òfin tó fẹ́ sìn ẹ́ wọnú ọdún tuntun. Bí àkókò tí wọ́n máa ń ṣe wọ́n máa ń tó àwọn ìwé òfin ṣe nìyí, wípé ọdún tó ń bọ̀ gbàtà ilé títí tá ò rí, ọdún tó ń bọ̀ ẹja fún ní àǹfààní ní ọdún tó ń bọ̀, ẹja fún ní oore ọ̀fẹ́ sí ní ọdún tó ń bọ̀. Hallelujah. So o mọ àkókò tó ń dá nítorí ẹ, gbogbo àkókò tó ń dá nítorí ẹ̀mí àti ẹ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa bà wọ́n jẹ́. Bíbélì sọ fún wa nínú ìwé Ìfihàn yẹn orí 12, ó ní irinṣẹ́ tó fẹ́ lọ lò nìyí o, ó ní mo fẹ́ kà fún ẹ yìí. Ó ní wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Sọ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà, sọ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà, sọ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà yóò ṣẹ́gun fún mi, yóò gbà mí lọ́wọ́ májẹ̀mú tó lòdì, yóò gbà mí lọ́wọ́ ìwé òfin tó lòdì. Ó ní àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn àní títí dé ikú. Ẹsẹ̀ 12 sọ pé nítorí náà ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run àti ẹ̀yin tí ń gbé inú wọn. Ègbé ni fún ayé àti fún òkun, nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá ní inú ìbínú ńlá, nítorí òun mọ̀ pé ìgbà kúkúrú sáà ni òun ní. Kí nìdí tí Sátánì fi ń gbé ìwé òfin yẹn tó fi ń fi ṣiṣẹ́? Ìdí ni pé ó mọ̀ pé àkókò tóun ní kò pọ̀. Ìdí ni ẹ bá kíyèsí ìgboro, ẹ bá kíyèsí ohun tó ń ṣẹlẹ̀ nílùú. Àwọn èèyàn àgbàgbọ́ pé ó kú, àgbàgbọ́ pé ó kú, àgbàgbọ́ pé ó lọ sílùú ó kú, àgbàgbọ́ pé ẹnìkan sùn kò jí mọ́, ẹnìkan ṣe pé kan ó ṣe pé asáàdì níjẹta, asáàgbọ́ pé ó lọ sílùú, asáàgbọ́ pé ó ṣe ti bí, ó ṣe tọ̀hún, nítorí pé kí ni o, Sátánì mọ̀ pé ìgbà díẹ̀ lòun ní, ìgbà díẹ̀ tó ní yẹn ó fẹ́ fi ṣe kí ni o, ó fẹ́ fi pa àyàn mọ́ ẹ̀dá. Ìgbà díẹ̀ tó ní yẹn ó fẹ́ fi sọ iṣẹ́ rẹ di kòròfo. Ìgbà díẹ̀ tó ní yẹn kò fẹ́ kí àwọn ọmọ rẹ kó nísinmi, kò fẹ́ kí àwọn ọmọ rẹ kó lálàáfíà. Tó fà tó jẹ́ pé ìwé májẹ̀mú yẹn tó ṣí kalẹ̀, kí ló lè fi ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí?
ẹ̀jẹ̀ Jésù ni. Kí ló lè fi ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Kí ló lè fi ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí? Ayọ̀ tí kò nípẹ̀kun ni. Lórúkọ Jésù bó ti ń dìde láti wọnú àdúrà láàárọ̀ yìí, lórúkọ Jésù ìṣẹ̀lẹ̀ tí kò ṣẹlẹ̀ rí, ohun tí kò ṣẹlẹ̀ rí nínú ayé mi àti ẹ, lórúkọ Jésù Ọlọ́run yóò ṣe é lórúkọ Jésù. Mo ní Olúwa yóò ṣe é lórúkọ Jésù. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè láti gbàdúrà. A fẹ́ lọ wọnú àdúrà nìyẹn. Mo fẹ́ kó gbàdúrà dáadáa bí ìgbà tó ò ní gbà mí mọ́. A ti wà ní ìbẹ̀rẹ̀ oṣù kejìlá. Kí ló dúró fún nínú ayé tèmi? Ohun tó dúró fún nínú ayé tèmi ṣé kí n sọ fún ẹ? Ó dúró fún ìbẹ̀rẹ̀ ọdún tuntun mi. Hallelujah. Hallelujah. Sọ pé Sátánì ó ti gbófo. Bí n bá ti rí ọjọ́ òní, mo tún rí ọdún tuntun mi. Ké hallelujah. Bí n bá ti rí ọjọ́ kìíní, n bá ti wọnú December yìí, mo ti máa ń rí pé mo ti wọnú ọdún tuntun. Hallelujah. Ọdún tuntun kò bẹ̀rẹ̀ ní 1er Janvier. No. Ọjọ́ tó bẹ̀rẹ̀ nìyí. Ó ti bẹ̀rẹ̀ nínú ayé mi àti ẹ. Torí ó ti wà níbi àdúà. Torí èmi àti ẹ ti wà níbi àdúà. Lórúkọ Jésù fún rere gbogbo èyí tó ti wà nínú oṣù kejìlá yìí, ohun rere gbogbo tó ti wà nínú oṣù ọdún tó ń bọ̀, lórúkọ Jésù Kristi ẹ̀jẹ̀ Jésù máa gbà fún ẹ lórúkọ Jésù. Mo fẹ́ kó o gbàdúrà. Wà á ké pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ìwé òfin májẹ̀mú tó lòdì sí mi, ìtòlòdì sí ìdílé mi, ìtòlòdì sí ọkọ mi, ìtòlòdì sí ìyàwó mi, tó lòdì sí àwọn ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù ó yá bẹ̀rẹ̀ sí bàjẹ́, ó yá. Jésù Olúwa wa. Mo gbọ́ láìpẹ́ yìí. Praise the Lord. Hallelujah. Ìwé òfin tó lòdì nítorí tiẹ̀, nítorí ọkọ ẹ̀, nítorí àwọn ọmọ ẹ̀, bó ti wà nínú àdúrà yìí ní àárọ̀ yìí, lórúkọ Jésù ìwé òfin náà àṣírí ẹ̀ máa tú. Àwọn kan ló lọ bá wọn nílùú wọn, wọ́n bẹ̀ sí pa wọ́n nípakúpa, bó ti ń pa wọ́n, àwọn kan wá wà, àwọn wà nínú májẹ̀mú Ọlọ́run. Bí wọ́n ti wà nínú májẹ̀mú Ọlọ́run, wọ́n pa àwọn èèyàn yí ká àwọn yí wọn ká títí ilé wọn sì wà ní ìdúró. Nítorí pé kí ni o? Bẹ́ẹ̀ni pé ẹni tó wà ní ibi kọ̀kọ̀ ọ̀gá ògo, ibi kọ̀kọ̀ ọ̀gá ògo òun nínú wúwọnú májẹ̀mú Ọlọ́run. Májẹ̀mú wo ni wọ́n mú ewọ̀ tó sọ pé májẹ̀mú ààbò ni, májẹ̀mú gbọ̀nyàdànù tó lọ wọ̀, tàbí tí àwọn èèyàn lọ wọ̀ tí ìyà ò tán láyé wọn. Kàkà kí ìyà ò tán, ìyà ń peléke sí ni. Nígbà tí ìyà parí, ìyà ó supply ẹ̀ fọ́mọ. Nígbà tí bàbá parí, bàbá supply ẹ̀ fọ́mọ. Lórúkọ Jésù gbogbo májẹ̀mú tó ti wọ̀ nípa àwọn òbí ẹ̀, májẹ̀mú tó lòdì, ìtí ó lòdì, bíbélì wípé a ti parẹ́. Sọ pé a ti kọ pé ó sì ti pa ìwé òfin nì rẹ́. Ìwé òfin májẹ̀mú nì tó lòdì sí mi, tó lòdì sí àwọn ọmọ mi, tó lòdì sí ọkọ mi, tó lòdì sí àwọn ènìyàn mi, tó lòdì sí àwọn ènìyàn wọ̀nyí, a sì ti parẹ́. Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo ìwé òfin tó lòdì sí èmi àti àwọn ènìyàn wọ̀nyí, kí oṣù yìí tó parí, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ó yá porúkọ Jésù. Gbàdúrà ẹ̀ dáadáa, gbàdúrà ẹ̀ dáadáa, gbàdúrà ẹ̀ dáadáa. Gbogbo ìwé òfin tó lòdì sí mi nínú oṣù kejìlá yìí,
Jésù Olúwa wa. Mo fẹ́ kó kọrin pẹ̀lú mi. Praise the Lord. Hallelujah. Olúwa jà fún mi, jà fún mi. Olúwa jà fún mi o. Olúwa jà fún mi o. Olúwa jà fún mi. Olúwa jà fún mi o. Olúwa jà fún mi. Olúborí o, gbèjà mi jà. Olúborí o, gbèjà mi jà o. Káyé má borí mi, kí lè máa yá. Olúborí o, gbèjà mi jà. Olúborí o, gbèjà mi jà. Káyé má borí mi, kí lè máa yá. Káyé má borí wa. Káyé má borí mi. Olúwa wa, mo fẹ́ o kọ́ ni ẹ kó pàtẹ́wọ́ dáadáa ni, ṣùgbọ́n o lè pàtẹ́wọ́ yẹn dáadáa. Gbogbo agbára èyí tí wọ́n kó láti jẹ́ kó o má lè gbàdúrà, láti jẹ́ kó o má lè pàtẹ́wọ́ lórúkọ Jésù, agbára yẹn di asán lórúkọ. Mo fẹ́ sọ àṣírí kan fún ẹ, oṣù kan ṣoṣo tó kù yìí tí ọdún yìí máa parí, ó jẹ́ mọ̀ pé àwọn kan máa kókó ilé ẹ̀kọ́, ó jẹ́ mọ̀ pé àwọn kan máa kú kọ́dún tó parí, ó jẹ́ mọ̀ pé àwọn kan máa gbé ọmọ gbìkọ́dún tó parí. Májẹ̀mú ni ìwé òfin májẹ̀mú ni, ìwé òfin májẹ̀mú kan ni, ṣùgbọ́n nítorí ìwọ àti èmi ti wá láti wá gbàdúrà láàárọ̀ yìí, ìwé májẹ̀mú yẹn a ó parẹ́. Wá tún ké pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Ìwé òfin tá a kọ nípa àwọn ọmọ mi àti kọ́ nípa tèmi o, pé búburú kò ní ṣubú lù mí, àti kọ́ nípasẹ̀ rẹ o, pé búburú kò ní ṣubú lù ọ. Ìwé májẹ̀mú, ìwé òfin mi èyí tí wọ́n kọ fún ìdílé mi ni pé wọn ò gbọdọ̀ lórí ọkọ, pé wọn ò gbọdọ̀ lórí ìyàwó, wọn ò gbọdọ̀ lórí òbí, tó yẹ pé àwọn ọmọ àwọn ìdílé yẹn, àwọn ìdílé míì ló máa tọ́jú àwọn ọmọ wọn kàn ń bímọ, ẹlòmíì ló máa tọ́jú wọn. Bí ẹlòmíì bá sì ti tọ́jú ọmọ rẹ, ó dọ ọmọ ọlọ́mọ nìyẹn, ọmọ rẹ ó fẹ́ di kíni nìyẹn, ó fẹ́ dọ ọmọ ọlọ́mọ, ọmọ rẹ ò ní dọ ọmọ ọlọ́mọ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, obìnrin kan wà tó jẹ́ ó sọ ọ̀rọ̀ ẹ̀ fún mi, ó ní ọmọ yẹn kò máa mọ̀ mí, kò máa bá mi ṣe nǹkan kan, àwọn ẹlòmíì kan ló kàn ń ṣe kíní fún. Gbogbo ẹnikẹ́ni ìtí ìwé òfin yẹn ń lòdì sí lórúkọ Jésù, tó sọ pé àwọn ọmọ ẹ máa ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ, pé ọkọ ẹlòmíì á ra aṣọ fún obìnrin mi níta, ṣùgbọ́n ìyàwó tó wà nínú ilé ẹ̀ kò ní ra aṣọ fún, kò ní ra bàtà fún, kò ní ra oúnjẹ wálé, ṣùgbọ́n ó ń lọ gbé fún ẹlòmíì. Ọkùnrin pásọ kan wà láìpẹ́ yìí, àjọ ń sọ̀rọ̀, ó ní ó di ọjọ́ kan ní ẹnìkan wà níta, ọmọ ìjọ kan ni wá gbọ́ ogun tó ń jà, àwọn ìwé òfin tó ń jà kò ní jà ẹ́ mọ́ lórúkọ Jésù. Tó bá ń jà nínú iṣẹ́ kò ní jà ẹ́ mọ́ lórúkọ Jésù, tó bá ń jà nínú òwe kò ní jà ẹ́ mọ́ lórúkọ Jésù. Hallelujah. Ó ní ẹnìkan wà tó wà níta tó ń sọ fún un pé òun nílò àpò mẹ́ta. Máa gbọ́, ìyàwó ilé ẹ̀ ó lóun nílò àpò méjì. Hallelujah. Ó sa ipá láti lè rí àpò mẹ́ta yẹn fún ẹni tó wà níta, ṣùgbọ́n ẹni tó wà nílé ó ń sọ fún pé kò sí, màmá kò sí, torí pé kí ni o, ìwé òfin májẹ̀mú kan wà tó lòdì sí pé tó bá tọrọ owó lọ́wọ́ ọkọ ẹ̀ kò gbọdọ̀ rí gbà, tó bá tọrọ owó lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ kò gbọdọ̀ rí gbà. Gbogbo ìwé òfin yẹn ni mo fẹ́ kó gbàdúrà sí láàárọ̀ yìí. Olúwa, gbogbo ìwé òfin tó ń lòdì sí mi kọ́dún tó parí, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́. Gbàdúrà ẹ̀ dáadáa, gbàdúrà ẹ̀ dáadáa, gbàdúrà ẹ̀ dáadáa. Ìwé òfin tó lòdì sí, ìwé òfin tó lòdì sí ìyàwó mi, ìwé òfin tó lòdì sí àwọn ọmọ mi. Ọdún ìjọ parí, bí oṣù kejìlá ìkọ́kọ́ parí, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́, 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 parẹ́,
gbàdúrà fọ́kọ ẹ. Ìwé òfin tá a kọ nípa ọkọ mi. Hallelujah. Àwọn kankan wà tó jẹ́ pé wọ́n bá ti dé kàrántà sẹ̀kántà wọ́n máa ń daṣẹ́lẹ̀. Hallelujah. Wọ́n máa ń daṣẹ́lẹ̀. Praise the Lord. Wọ́n máa ń di aṣálẹ̀. Praise the Lord. Nígbà tí ẹjọ́ fẹ́ra ó lè jẹ́ pé fẹ́ntàn ó lè jẹ́ pé kẹ́ńsà lẹ máa lò àwa di aṣálẹ̀ ọba béèrè kan lọ́wọ́ àní máa lọ máléjì tó fẹ́ kí obìnrin yẹn kó lọ ṣàgbèrè ni tó fẹ́ kí obìnrin yẹn kó lọ bẹ̀rẹ̀ sí ṣe kó bẹ̀rẹ̀ sí rìnrìn kúrin ni ìwé òfin tá kọ nípa ọkọ mi ẹ̀jẹ̀ Jésù bàjẹ́ láàárọ̀ yìí iná Olúwa iná Èlíjà fàáyà óyá fàáyà óyá pàdé. Nípa rẹ̀ ìwé òfin bóyá ti kú ni ìwé òfin bóyá ti àìsàn ni ìwé òfin bóyá ti àsìdá ni lórúkọ Jésù kọ́dún tó parí ẹ̀jẹ̀ Jésù pa ní ẹ̀jẹ̀ Jésù pa abẹ́ yí sí apá kejì báyìí praise the Lord nígbà tó wá wọnú májẹ̀mú Ọlọ́run ìwé òfin májẹ̀mú Ọlọ́run wá wà kalẹ̀ ìwé òfin májẹ̀mú Ọlọ́run ni pé ó wà ní àlàáfíà praise the Lord ó wà ní ìlera pípé wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo wàá sọ pé ìwé òfin Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ayé mi gbogbo àìsàn nínú ẹ̀jẹ̀ tó fẹ́ bá mi wọ inú ọdún tuntun ó yá ẹ̀jẹ̀ Jésù parẹ́ ẹ̀jẹ̀ Jésù gbà mí lọ́wọ́ ẹ̀ ó yá sọ́ọ́dì gbàdúrà ẹ̀ dáadáa gbàdúrà ẹ̀ dáadáa gbàdúrà ẹ̀ dáadáa gbàdúrà ẹ̀ dáadáa yes yes Lord yes Lord ó yá ẹ̀jẹ̀ Jésù gbogbo ẹ̀jẹ̀ gbogbo àìsàn ẹ̀jẹ̀ Jésù ó yá kakuro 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 Jésù Olúwa wa sọ pé a ti kọ pé àwọn tí ó wà ní ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Elédùmarè a ti ti kọ pé ire àti àánú Ọlọ́run ni ó máa tọ̀ mí lẹ́yìn Olúwa nítorí mo ti wà nínú májẹ̀mú rẹ̀ ire àti àánú tó kù nínú ọdún yìí fún èmi àti ọkọ mi fún èmi àti ìyàwó mi fún èmi àti àwọn ọmọ mi ó yá tẹ̀ mí lọ́wọ́ ẹ̀jẹ̀ Jésù gbà á fún mi ó yá yes Lord yes Lord yes Lord àti kọ́ pé àwọn tí wọ́n ní ìkọ̀kọ̀ ọ̀gá ògo làwọn máa gbé abẹ́ òjijì Olódùmarè èmi ò wí fún Ọlọ́run mi pé mo ní àṣà tí ó dì mí agbára mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù bẹ̀rẹ̀ ire àti ẹ̀tọ́ mi tó kù nínú ọdún yìí Olúwa yọ̀ǹda rẹ̀ yọ̀ǹda rẹ̀ yọ̀ǹda rẹ̀ yọ̀ǹda rẹ̀ yọ̀ǹda rẹ̀ tìyàwó yọ̀ǹda rẹ̀ tọ́kọ yọ̀ǹda rẹ̀ àwọn ọmọ yọ̀ǹda rẹ̀ tìjọ́ rẹ̀ yọ̀ǹda rẹ̀ tí àwọn ènìyàn wọ̀nyí Olúwa yọ̀ǹda rẹ̀ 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 ní orúkọ Jésù Olúwa wa sọ pé a ti kọ pé iye àwọn ènìyàn tí à ń ṣe àmọ̀nà fún àwa ní ṣe ọmọ Ọlọ́run nítorí náà bí ọdún ti ń lọ sí ìparí ẹ̀mí mímọ́ máa darí mi máa darí àwọn ọmọ mi
máa darí ọkọ mi. Ó jẹ́ mọ̀ pé àwọn kan wà tó máa gbé àwọn gbọ́mọgbọ́mọ á gbé wọn lọ́dún yìí. Wọ́n á gbé wọn kóṣù yìí tó parí. Wọ́n ti ń ṣe program lórí wọn. Gbogbo program tó ń ṣe lórí ẹ̀ tó ń ṣe lórí àwọn ọmọ. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa bà wọ́n. Ọmọ mi ló ń sọ̀rọ̀ yẹn fún mi láìpẹ́ ní àná yẹn. Wọ́n ní wọ́n mú àwọn kan ní Tọpámbì. Wọ́n gbé àwọn ọmọ kókó wọ́n gbé wọn sínú ìjàkà. Dangote àwọn ọmọ méjì wọ́n gbé wọn sínú ìjàkà. Wọ́n lọ jí wọn gbé ni. Hallelujah. Láìpẹ́ yìí mo gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Àrọ́wọ́tó àmì. Àwọn yẹn ń lọ sí marriage ni o. Wọ́n lọ sí marriage wọ́n sì palẹ̀ gbogbo wọn rẹ̀. Wọ́n gbogbo ìwé òfin ìtí wọ́n ṣí kalẹ̀ nítorí èmi àti wọn. Ẹ̀jẹ̀ Jésù kó pa. Wọ́n gbẹ̀dúrà sọ fọlọ́run, Olúwa bí ọdún ìtì lọ sí ìparí sẹ́, gbogbo ire àti ẹ̀tọ́ mi lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ orílẹ̀-èdè, ẹ̀jẹ̀ Jésù ó yá jàgbà fún mi, ó yá jàgbà fún mi. Ó jẹ́ mọ̀ pé àwọn ìwé òfin kan wà tó jẹ́ pé tó dúró pé kò gbọdọ̀ rí ẹ̀tọ́ ẹ̀ gbà, kò gbọdọ̀ rí ẹ̀tọ́ ẹ̀ gbà. Ẹ̀tọ́ ẹ lọ́wọ́ ọ̀gá ẹ, ẹ̀tọ́ ẹ lọ́wọ́ ọkọ ẹ, ẹ̀tọ́ ẹ lọ́wọ́ àwọn ọmọ ẹ. Lórúkọ Jésù mo ní o máa rí ìgbà. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Bí ọdún ti ń lọ sí ìparí, ẹ̀tọ́ tèmi, ẹ̀tọ́ mi lọ́wọ́ ìjọba ni, lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ orílẹ̀-èdè. Ẹ̀jẹ̀ Jésù ó yá gbà fún mi, ó yá gbà fún mi, ó yá gbà fún mi, ó yá gbà fún mi. Ẹ̀mí mímọ́ máa darí mi, máa darí mi. Ó yá gbàdúrà yìí dáadáa. Léwu sọ́kòlò lọ́kọ̀ fọlọ́kọ̀ sí ọba. Máa lè dé lọ́kọ̀ fọlọ́kọ̀ sí ọba kẹlẹ́kẹ̀ fẹ́lẹ́. Lè má dé lọ́kọ̀ fọlọ́kọ̀ sí ọba kẹlẹ́kẹ̀ fẹ́lẹ́. Má lè dé lọ́kọ̀ fọlọ́kọ̀ sí ọba. Ẹ̀sà má lè dé lọ́kọ̀ fọlọ́kọ̀. Lè má dé lọ́kọ̀. Má lè mọ̀ lọ́kọ̀. Lè mọ̀ sẹ́kẹ̀lọ́kọ̀. Lè má dé lọ́kọ̀. Lè mọ̀ sẹ́kẹ̀lọ́kọ̀ fọlọ́kọ̀ sí ọba. Má lè dé lọ́kọ̀ sẹ́kẹ̀lọ́kọ̀. Lè kọ́ sí ká má lè dé lọ́kọ̀ sẹ́kẹ̀lọ́kọ̀. Lè má dé lọ́kọ̀ fọlọ́kọ̀ sí ọba. Jésù Olúwa wa. Ẹ̀mí mọ́ tó gbé àdúrà yìí wá, gbàdúrà yìí dáadáa. Nínú àwọn fámìlì kan, ìwé òfin májẹ̀mú tó lòdì ni pé kò gbọ́dọ̀ kọ́lé bíríkì. Bá ti ń gbàdúrà yẹn, ẹ̀mí Ọlọ́run sọ pé àwọn kan wà níbi tó jẹ́ pé ẹ̀mí yẹn ó dúró. Ìwé òfin tí mo sọ nípa ẹ̀mí ni wọ́n o. Wọ́n máa dúró, wọ́n máa sọ pé lágbájá bó ti ń là kàkà tó yẹn kò ní gbayan rìn, kò ní yọ bíríkì, kò ní kọ́lé bíríkì, àfi kó lọ kọ́lé bàmbàm. Ó wà láàrin wọn ní àárọ̀ yìí, ìpín yẹn yí padà. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo májẹ̀mú tó ń sọ pé mi ò ní kọ́lé láyé, gbogbo májẹ̀mú tó ń sọ pé mi ò ní kọ́lé bíríkì láyé. Àwọn májẹ̀mú wọn wà tó jẹ́ pé ó ń sọ pé kò gbọdọ̀ lo mọ́tò. Hallelujah. Mo ní ọ̀rẹ́ pásọ̀ kan, ó bá wọnú mọ́tò báyìí, ó wọnú mọ́tò kárí pé ó wọnú mọ́tò kò bẹ́ẹ̀ ń bì láti dépìlẹ̀ mi, kó tó dépìlẹ̀ á ti bẹ̀rẹ̀ sí ní bì, torí pé kí ni o kì í lè gba òórùn ẹ̀sánsì sí. Hallelujah. Hallelujah. Wọ́n bá ta lọ́ọ̀rẹ́ mọ́tò nǹkan, ṣé a máa gbé mọ́tò sílé, a máa gbé machine. Májẹ̀mú tó lòdì lórí èmi àti ẹ, lórí ọkọ rẹ, lórí àwọn ọmọ rẹ, ó ti ń gbàdúrà láàárọ̀ yìí. Ayé májẹ̀mú yẹn padà lórúkọ Jésù. Májẹ̀mú tó ní pé mi ò ní kọ́lé, májẹ̀mú tó sọ pé mi ò ní ṣeré láyé, májẹ̀mú tó ní pé mi ò ní tayọ nínú iṣẹ́ ìránṣẹ́, májẹ̀mú tó sọ pé mi ò ní jẹ́ ìyàwó ilé tó dára, májẹ̀mú tó sọ pé mi ò ní mọ̀ ọ́ ṣe, májẹ̀mú tó sọ pé mi ò ní mọ̀ ọ́ rí, májẹ̀mú tó sọ pé mi ò ní mọ̀ ọ́ sọ. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Ó yá gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa. Gbogbo májẹ̀mú tó sọ pé mi ò ní mọ̀ ọ́ ṣe, gbogbo májẹ̀mú tó sọ pé mi ò ní mọ̀ ọ́ ṣe, gbogbo májẹ̀mú tó sọ pé mi ò ní mọ́tò láyé, ìwé òfin tó lòdì sí mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Jésù Olúwa wa. Wá gbàdúrà yìí. Hallelujah. Hallelujah. O fẹ́ fi bí sílẹ̀ náà. Praise the Lord. Hallelujah. Gbogbo májẹ̀mú tó ní pé mi ò ní wọnú ní tútù pẹ̀lú ayọ̀. Gbogbo májẹ̀mú ìwé òfin tá a ṣí kalẹ̀ tó ń sọ pé mi ò ní sọdún pẹ̀lú àlàáfíà. Tó jẹ́ mọ̀ pé àwọn míì wà tó jẹ́ pé inú ọgbà ẹ̀wọ̀n náà máa ṣọdún. Hallelujah. Ojú mi ni wọ́n kó àwọn bíi 6. Wọ́n kó gbogbo wọn pátá. Ní nǹkan bíi oṣù kan sẹ́yìn àbí oṣù kan ó lé ọ̀sẹ̀ kan wọ́n lérò pé wọ́n máa mú àwọn. Wọ́n ń lọ wọ́n bọ̀ nígboro. Fún ohun tí ò nítumọ̀ wọ́n sì kó gbogbo wọn pátá. Wọ́n sì kó wọn lọ sẹ́wọ̀n. Hallelujah. Májẹ̀mú tó ń sọ pé mi ò ní sọdún yìí pẹ̀lú òmìnira. Ẹ̀jẹ̀ Jésù dìde fún mi. Mo ti wà nínú májẹ̀mú Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù gbà mí lọ́wọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù gbà mí lọ́wọ́ rẹ̀. Májẹ̀mú tó ń sọ pé mi ò ní ṣe iṣẹ́ ìránṣẹ́ débi èrè. Májẹ̀mú tó ń sọ pé mi ò ní jèrè ọkọ. Májẹ̀mú tó ń sọ pé mi ò ní jèrè àwọn ọmọ mi. Májẹ̀mú tó ń sọ pé mi ò ní jèrè iṣẹ́ òwò tí mo ń ṣe. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Ó yá sọ gbàdúrà ẹ dáadáa. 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 Jésù Olúwa wa. Ní èkèrè Jésù Olúwa wa. Ó kéré Jésù Olúwa wa. Bó bá lákòókò tí ò yẹ kó pàdánù, àwọn iye ọjọ́ tó kù kọ́dún ìparí ni. Ìjọ mọ̀ pé àwọn àkókò kan ọ̀tá ti fi ṣòfò nínú ayé ẹ̀. Tó dẹ̀ mọ̀ pé ọjọ́ orí ẹ̀ ò dúró. Àkókò dẹ̀ lọ díẹ̀díẹ̀. Àwọn ìgbà tó ti pàdánù yẹn tó bá múra ò lè rí gbà padà. Ṣùgbọ́n Ọlọ́run fúnra ẹ̀ nǹkan wà táwọn pè ní recuperation. Ọlọ́run lè mú kó gbà padà. O rò pé kò ṣeé ṣe ni. Wàá wá gbàdúrà. Ìgbà tán darí àdúrà yẹn, ẹ̀mí Ọlọ́run fún mi ní àdúrà kan. Mo fẹ́ kó gbà. Gbogbo alágbára tá a gbé ìwé àṣẹ lé lọ́rùn tó ń ṣàkóso ayé mi. Ẹ̀yin ọ̀run ó yẹ fàwé àṣẹ náà yá. Amen. Àwọn kan amen. Ṣé o lè gbàdúrà dáadáa? Àwọn kan wà tán láṣẹ lórí ọkọ ẹ̀. Àwọn kan wà tán láṣẹ lórí ẹ̀. Àwọn kan lu àṣẹ lórí ìṣẹ̀dá ẹ̀. Ṣùgbọ́n tọwọ́ wọn fẹ́ bọ́ báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó iná ẹ̀mí mọ́ alágbára tá a gbé àṣẹ ìrìn àjò mi lé lọ́wọ́, tá a gbé àṣẹ ilé mi lé lọ́wọ́, ọ̀run ó yá gbàṣẹ lọ́wọ́ ẹ̀, ó yá gbàṣẹ. Gbàdúrà dáadáa gbàdúrà. Alágbára tá a gbé àṣẹ ilé mi lọ́wọ́, tá a gbé àṣẹ iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́. Nínú orúkọ Jésù ọ̀rọ̀. Jésù Olúwa wa. Iná ṣàdúrà yẹn dáadáa, mo fẹ́ kó gbà dáadáa. Bíbélì sọ ní ìwé Joshua orí kìíní ẹsẹ̀ kẹjọ, ó ní ìwé òfin yìí kì yóò kúrò lẹ́nu rẹ̀. Ìwọ yóò máa ṣe àṣàrò nínú rẹ̀. So ìwé òfin tó ju gbogbo ìwé òfin nìyẹn. Bíbélì sọ nínú ìwé Galatia orí kẹta ẹsẹ̀ kẹrìnlá, ó ní Kristi ti wàrà wá padà kúrò nínú ẹ̀gún òfin. Ó fi ara ẹ̀ ṣe ẹ̀gún fún wa pé ìfibú ni fún ẹni tí a gbé kọ́ sórí igi àgbélébùú. A kì í pààyàn ká gbé kọ́ sórí igi àgbélébùú. Èèwọ̀ ni ẹ̀ǹtẹ̀dí ni ní Róòmù. Ṣùgbọ́n a gbé Jésù kọ́ sórí igi àgbélébùú nítorí kí a lè gba òmìnira. Lórúkọ Jésù wọ́n tó rí àmì ṣe, ó yá gba òmìnira lọ. Mo ní gba òmìnira lórúkọ Jésù.
Oya alágbára tá a gbé àṣẹ ìṣàkóso. Amen. Gbọ́n tó fẹ́ gbà ládùúrà kó tó pe Jésù. Borúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Inú ẹ̀mí mọ́. Alágbára tá a gbé àṣẹ ìṣàkóso ìṣẹ̀dá mi lé lọ́wọ́. Tó ń ṣàkóso ìṣẹ̀dá mi lónìí. Oya ìjọba rẹ̀ kó fàya. Ṣé o lè gbàdúrà yẹn báyìí? Ìjọba rẹ̀ kó fàya. Oya gbàdúrà. Ní orúkọ Jésù. Alágbára tá a gbé àkóso ìṣẹ̀dá àwòrán mi lọ́wọ́. Mo pàṣẹ ní orúkọ Jésù. Ìjọba rẹ̀ oya kó fàya. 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 Gbogbo gbàdúrà dáadáa. Amen. Wọ́n máa ń pa lówe ní Yorùbá pé bíkú ilé ò bá pa ní. Bíbélì sọ pé àwọn ará ilé ní gbọ́ bí ènìyàn bá mọ̀ ẹ́ kò lè sọ àṣírí ẹ̀. Ohun tí àwọn ogun ilé máa ń ṣe ni pé bógun ilé ò bá borí èèyàn títà kò lè tètè borí èèyàn. Ogun ilé ló máa ń sọ àṣírí fún títà. Àwọn náà máa ń gbé iṣẹ́ ayé ènìyàn lọ. Ó yá báyìí báyìí ní ìrìn àjò ẹ ṣe rí. Báyìí báyìí àmọ́ ó yá ẹgbà kẹ́ máa ṣiṣẹ́ lọ. Wá wá gbàdúrà. Gbogbo alágbára tó mọ̀ mí tó tà mí síta tó gbé ògo mi fún alágbára tìta láti máa fojú pọ́n mi, alágbára ilé bàbá mi, ilé ìyá mi, nílé ọkọ tó tà mí fún alágbára tòde tí wọ́n fi àyànmọ́ mi tí wọ́n fi ń ṣe bàtà tẹ́lẹsẹ̀ lórúkọ Jésù. Ó yá bàbá yẹ àwọn oníwèrè gbàgbà lọ́wọ́ wọn. Ó yá gbàdúrà lórúkọ Jésù. Alágbára àti ilé tó tà mí fún alágbára tìta tí wọ́n fi àgọ́ mi ṣe bàtà pẹ́tẹ́ wà. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Olúwa ò gba àyànmọ́ mi lọ́wọ́ alágbára tó fẹ́ sọ di ìdàkudà. Amen. Àyànmọ́ ẹ lògo ẹ. Mo fẹ́ kó gbàdúrà tètè gbàdúrà o. Olúwa ò gba olórin kan sọ pé májàyé ó pa àyànmọ́ mi dà gbà mí o. Mo dé o. Májàyé ó pa àyànmọ́ mi dà gbà mí o. Èdùmàrè. Ó ní Sámsónì gbógo wáyé ṣùgbọ́n ayé sọ́dọ̀ lófo. Wá gbàdúrà fún orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Lórúkọ Jésù Olúwa dìde lọ́wọ́ alágbára tó fẹ́ sọ àyànmọ́ mi dìdàkudà. Ó yá gba àyànmọ́ mi lọ́wọ́ rẹ̀. Olúwa já àyànmọ́ mi gbà. Ó yá já àyànmọ́ mi gbà. Ó yá àdúrà. Gbàdúrà mẹ́ta tá a fi gbà má bínú bọ́ bá ta ẹsẹ̀ gbogbo ẹni tá a bí nínú obìnrin àdúrà tó kàn tó fẹ́ gbà ní. Nínú ìjọba òkùnkùn wọn ò dúró kò sún wọn kò rẹ̀ wọn àwa ló rẹ̀. Bíbí sọ pé nígbà ayé Jòhánù onítẹ̀bọmi ní ìjọba ọ̀run ti di àfádà alágbára ń fi bá gbà. Bíbélì pé ta ló lè lọ sílé alágbára láti kó ní ẹrù bí kò ṣe kó kọ́kọ́ di alágbára náà kí ó tó lè kó ní ẹrù. Àwọn ẹ̀tọ́ ẹ̀ kan wà lórúkọ Jésù kóṣù tó parí wàá gbà lórúkọ. Ta lẹni tá a bí nínú obìnrin tá a bá fọfẹ́ gbẹ̀bí rẹ̀ tó gbé orí ilẹ̀
tó ń fara ni mí ó yá ilẹ̀ kó máa ṣe lòdì sí ilẹ̀ tó ń tẹ̀ kó máa ṣe lòdì sí gbogbo alágbára tó ń gbé orí ilẹ̀ tó ń fi ara ni mí ilẹ̀ tó ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó yá kó máa ṣe lòdì sí ó yá gbàdúrà. Bíbélì pé tí Olúwa ní ilẹ̀ mi ò ti gbọ́ ayé hallelujah nínú sinimá kan àwọn àjẹ́ méjì kan jáde sí arákùnrin kan àwọn náà ṣàkóso ilẹ̀ náà ṣàkóso ìlú náà ṣùgbọ́n ìgbà tó lọ Èkó tó gba Jésù wọn gbogbo yí padà ó ní bàbá mi ẹgbẹ́ náà kò ní abẹ́ òfin alálẹ̀ ilẹ̀ kò sálálẹ̀ ilẹ̀ kan Jésù lálálẹ̀ ilẹ̀ ní àwọn méjì ẹ jáde sí náà sọ pé ǹjẹ́ o mọ orúkọ ẹyẹ ayé tí wọ́n pè báyìí ní ọkùnrin yẹn sọ pé mi ò mọ orúkọ ẹyẹ ayé ṣùgbọ́n mo mọ orúkọ ọba tó dá gbogbo ẹyẹ ó ní ṣùgbọ́n mo mọ orúkọ ọba tó dá gbogbo ẹyẹ ṣé kò tán wàá borí ọ̀tá ẹ lórí mo ní wàá borí ogun lórúkọ Jésù orúkọ Jésù lẹ́kọ̀tò iná ẹ̀mí mímọ́ gbogbo ẹni tó ń fi àwọ̀ ẹranko bá mi jà gbogbo ẹni tó sọra ìdí ewúrẹ́ tó sọra ìdí ajá ẹni tó sọra ìdí ológbò ẹni tó sọra ìdí ẹyẹ tó fi ń dààmú àyànmọ́ mi lónìí ló kọjú ẹ̀mí mú yá lùpà Olúwa lùpà ó yá gbàdúrà. Gbàdúrà ilẹ̀ gbọ́rọ̀ Olúwa ògo mi tí ilẹ̀ ti gbé mi mo gbà padà bóyá ọjọ́ ẹ̀yẹ mi tí ilẹ̀ ti gbé mi mo gbà padà owó mi tí ilẹ̀ ti gbé mi mo gbà padà bóyá gbàdúrà lórúkọ yìí. lè gbà mí gẹ́gẹ́ bí ohun tí wọ́n Ọlọ́run sọ fún mi ni a fẹ́ create sec níbí bóyá ká fi ṣe bí ìdílé kọ̀ọ̀kan la bá pè tẹ́lẹ̀ ṣùgbọ́n ká fi àwọn bíi mẹ́ta mẹ́ta ẹ jẹ́ ká ṣe ẹ jẹ́ ká pàgọ́ síbi. ẹ wá lọ. ọ̀yà ẹ sọ sẹ́yìn ọ̀yà gẹ́gẹ́ bí a ti darí mi. Amen. Ọ̀yà ẹ jẹ́ ká máa kúnlẹ̀ síbi ní mẹ́ta mẹ́ta ibo ni ká ti bẹ̀rẹ̀ ọ̀yà mẹ́ta ó yẹ máa bọ̀ mẹ́ta àwọn gbàdúrà
Olúwa dìde lórí ọ̀rọ̀ àwọn wọ̀nyí, fi àjùlọ ọ̀tá, jẹ́ kí ọ̀rọ̀ wọn dayọ̀, jẹ́ kí ìyanu wọn dé kankan. Wọ́n gbàdúrà yẹn bó bá ń lọ ìkáyọ̀ kan sí mẹ́rin tó kù tiẹ̀ lọ́wọ́. Kò yẹ ká máa wá bí káyé wa máa lè sọ. Ọdún yìí tó ti kọjá lọ bá kílẹ̀ rí tó jẹ́ tó rẹ́rìí kan jẹ́. Ọgbọ́n tí mo sọ, gbàdúrà sọ fún Ọlọ́run, Olúwa àwọn wọ̀nyí, Olúwa gbọ́dọ̀ fàyè wọn dára. Ó yá gbàdúrà lórúkọ Jésù. Àṣẹ ọ̀run kò. Gbàdúrà sọ fún wọn, Olúwa dìde nítorí ọ̀rọ̀ wọn. Bàbá ó tó gẹ́ gbogbo ogun adánilóró.